Psalm 62. Orin Dáfídì orí kejìlélọ́gọ́ta. Ọlọ́run nìkan ni ọkàn mi dúró jẹ́ dè, láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìgbàlà mi. Òun nìkan ni àpáta mi àti ìgbàlà mi. Òun ni ilé ìṣọ́ mi, èmi kì yóò ṣípò padà jọjọ. Ẹ̀yin ò ti máa rọ́lu ènìyàn kan pẹ́ tó. Gbogbo yín ni ó fẹ́ pa bí ògiri tí a bì àti bí ọgbà tí ń wó lọ. Kìkì ìró wọn ni láti já lulẹ̀ kúrò nínú ọlá rẹ̀. Wọ́n ń ṣe inú dídùn nínú èké. Wọ́n ń fi ẹnu wọn súre, ṣùgbọ́n wọ́n ń gégùn nínú wọn. Ọkàn mi, ìwọ ṣáà dúró jẹ́ de Ọlọ́run, nítorí láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìrètí mi. Òun nìkan ni àpáta mi àti ìgbàlà mi. Òun ni ilé ìṣọ́ mi, a kì yóò ṣí mi ní ipò. Nípa Ọlọ́run ni ìgbàlà mi àti ògo mi, àpáta agbára mi. Ààbò mi sì ń bẹ nínú Ọlọ́run. Gbẹ́kẹ̀lé nígbà gbogbo ẹ̀yin ènìyàn. Tú ọkàn yín jáde níwájú rẹ̀, Ọlọ́run ààbò fún wa. Nítòótọ́, asán ni àwọn òtòṣì ènìyàn, èké sì ni àwọn olóye. Wọ́n gòkè nínú ìwọ̀n, wọ́n fẹ́lẹ́ ju asán lọ pátápátá. Má ṣe gbẹ́kẹ̀lé ìnilára, kí o má sì ṣe gbéraga ní olè jíjà. Bí ọrọ̀ bá ń pọ̀ sí, má ṣe gbé ọkàn yín le. Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀kejì ni mo gbọ́ èyí pé ti Ọlọ́run ni agbára. Pẹ̀lúpẹ̀lú, Olúwa, tìrẹ ni àánú, nítorí tí ìwọ san fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Àmín.